igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí tó ti díje du ipò ààrẹ fún ìgbà kẹfà lórílẹ̀‐èdè yìí tó sì tún jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP nínú ètò ìdìbò ààrẹ ọdún 2019 àti 2023 ìyẹn Alhaji Atiku Abubakar ó mà ti sọ̀rọ̀ ó ti lahùn síta lórí ẹ̀sùn burúkú tí wọ́n fi kàn án wípé àjọṣepọ̀ kọ̀ọ̀kan ó wà láàrin òun àti gómìnà Babájídé Olúṣọlá Sanwó-Olú ti ìpínlẹ̀ Èkó àti pé òbítíbitì owó ìpínlẹ̀ Èkó ó ní Sanwó-Olú gbé fún Àtíkù láti fi díje du ipò ààrẹ nínú ètò ìdìbò ọdún 2023 tó kọjá sẹ́yìn yìí. ìwé ìròyìn orí ẹ̀rọ ayélujára kan People's Gazette ló mà tú àṣírí náà sórí ẹ̀rọ ayélujára nígbà tí wọ́n gbé ìròyìn jáde wípé àjọ tó ń gbógun ti jẹgúdújẹrá àti ìṣòwò ìlú báṣubàṣu lórílẹ̀‐èdè yìí Economic Financial Crime Commission ń ṣèwádìí gbajúgbajà obìnrin oníṣòwò ni àti tó tún jẹ́ ọmọ jayéjayé ìyẹn Alhaja Aisha Achimogu. wọn náà ń ṣèwádìí ẹ̀ fún ẹ̀sùn ìṣòwò ìlú báṣubàṣu àti ìkówójẹ. wọn lóbìnrin náà ni ó ń bá gómìnà Babájídé Sanwó-Olú ló ń bá kó owó tó ń bá kó pamọ́ tí wọ́n sì ní lásìkò náà ìnáni nínú ètò ìdìbò ọdún 2023 tó jẹ́ ìdìbò ààrẹ. obìnrin náà ìní Sanwó-Olú gbé owó rán sí Àtíkù àti olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party ìyún ọ̀gbẹ́ni Peter Gregory Obi láti lè ṣe ètò ìdìbò ọdún 2023. wọn láṣìírí ìdí tí Sanwó-Olú tó fi ṣe eléyìí ó ní wípé nígbà tí ìbò ààrẹ tó yíwọ́ fún ààrẹ Bọ́lá Tinubu lẹ́kọ̀ọ́ tí Peter Obi tó ná lu Èkó lẹ́rù fẹ́ ń bá ìpè bóun kò bá lọ wá àtìlẹ́yìn Peter Obi àti Àtíkù òun kò lè jáwé olúborí ní ìpínlẹ̀ Èkó. ìdí eléyìí ni wọ́n fi lọ gbé owó rán Aisha Achimogu láti gbé fún Àtíkù àti Peter Obi. eléyìí sì ni wọ́n lójú jáwé olúborí nínú ètò ìdìbò ọdún 2023. ṣá owó tilẹ̀ jẹ́ pé Sanwó-Olú ò tí ì fèsì lórí ẹ̀sùn ńlá tó ti ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára náà ṣùgbọ́n tí Àtíkù tóun ti sọ̀rọ̀ ní tiẹ̀ tó ti ṣe ọ̀rọ̀ náà ní àìlè sọ̀rọ̀ ìbẹ̀rẹ̀ orí burúkú ni. nínú àtẹ̀jáde tí Àtíkù tó fi síta nípasẹ̀ agbẹnusọ ẹ̀ ọ̀gbẹ́ni Paul Ibe ló ti jẹ́ kó dìímọ̀ pé irọ́ pátápátá àti ìròyìn ẹlẹ́jẹ̀ gbáà nínú ìròyìn náà. ó ní Tinubu àti ẹgbẹ́ òṣèlú APC wọn ni wọ́n ń wá ọ̀rọ̀ náà wọ́n gbé ọ̀rọ̀ náà jáde láti fi bàyẹ̀ ti Sanwó-Olú jẹ́. ó láṣìírí táwọn èèyàn mọ̀ ní pé Sanwó-Olú kò rí ojú rere Tinubu mọ́ báyìí. wọ́n ní ó ń bá Tinubu ń bàjà gidigidi. ó ní ọ̀nà tó sì fẹ́ fi gbà rẹ́yìn ẹ̀ tí wọ́n yóò fi bà láyé jẹ́ pàápàá láti yọ kúrò nípò kí ètò ìdìbò ọdún mi tó dé ni wọ́n ń wà. wọ́n ní Àtíkù pàdé Sanwó-Olú rí láyé ẹ̀ kódà wọ́n ní wọn àjọ sọ̀rọ̀ rí wọn àsì jọ jókòó ìṣẹ́jú márùn-ún rí. wọ́n ní báwo wá ní Sanwó-Olú ṣe gbowó rán ẹni tí wọ́n mọ̀ tí wọ́n àjọ sọ̀rọ̀ tí wọ́n àtúnjọ ríra rí. wọ́n ní gbogbo eléyìí irọ́ pátápátá gbáà ni àti pé ọ̀nà láti fi rẹ́yìn Sanwó-Olú àti láti fi bà ìgbìyànjú Àtíkù lórí àwọn ẹgbẹ́ òṣèlú alátakò tó ń kójọ láti lé Tinubu kúrò nípò lọ́dún 2027 ìgbìyànjú náà ló ní wọ́n fẹ́ bàjẹ́ báyìí.